ọdún èmi tán sì ṣe lọ́dọ̀ tiwa bó o lọ̀rọ̀ owó ìtì jẹ́ ẹ jẹ́ kẹ́ni tí ò bá mọ̀ tẹ́lẹ̀ kọ́ mọ̀ ya àṣìṣá ó yé hàn ìyá yọ̀ǹdí àrè ó yé hàn àmọ́ àwọn míì kò yé hàn ẹ bá ń ṣàlàyé kó yé hàn tó wà ńlé torí ẹni tí ó borí jẹ́ kò ní kọ́ bóló ni ti kọ́. ẹ ṣe olóòtú tàbá nígbàgbé tí a ṣe àgbékalẹ̀ foundation yìí a kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn fún àwọn èèyàn lówó ní ọ́fíìsì látara ìpèníjà oríṣiríṣi tí ń ṣe ní kálukú kódà tó ń ṣe tó yẹ pé a kó owó lọ sí inú ọjà bẹ́ẹ̀ni tó yẹ pé ìgbà yẹn owó tá a fún wọn yẹn a fún wọn a bùn wọn ni bẹ́ẹ̀ni àgbà padà bẹ́ẹ̀ni bọ̀ sẹ́wọ̀n pé èèyàn tí ọlọ́run dá ọ̀gá wa múnídìí òkúnlọ lákàyọ̀dé bẹ́ẹ̀ni ó jẹ́ni tí wọ́n ní àfojúsùn dáadáa tolè mọ ń ronú pé tó bá ronú tán gbìn kalẹ̀ báyìí ẹni tó bá ní nǹkan yẹn ò ní í ṣeéṣe ọ mọra dáadáa kábíyèsí rẹ náà àtìlẹyìn ọlọrun wà pẹlú wa aláàbò ètò tábàlà fẹ ṣe ọlọrun máa ń tì wá lẹyìn a sì máa ń wà sọsẹsù láfíà ó kéèké o empowerment tí a fẹ ṣe yìí a fẹ empower èèyàn 2000 ní ọfà àti ọyún so 2000 yẹn a sì bẹrẹ tí máa wà a sì wà níbi 15 báyìí bá a jẹ ṣe wá ṣe ni pé o lè ṣeéṣe kán ṣe kán pòṣẹ lórí àwọn ẹrọ ayélujára kán ní pé ẹlòmíràn ní pé wọn fún wọn ní grant bòmí yẹn lè kọ pé wọn donate ẹ bẹẹni gbogbo òyìnbó méjèèjì yìí náà kò sílè tó kọrẹtì olúbáṣe ṣe àgbékalẹ àmọ nítumọ àmọ nítumọ ìtumọ náà ni àlàyé tí àtún wá ṣe dáadáa ọdún kò sí gbogbo tá a bá lọ tá a ṣàlàyé fáwọn èèyàn because tá a bá mọ ṣàlàyé ni ẹ ní máa rí àwọn èèyàn ọpọlọ ẹgbẹ sí wa yìí gan ẹlẹmọ ìdílé èèyàn tó ti pè yín pé àwọn náà fẹ benefit yín náà bẹẹni wọn ti pè mí ga olómi funfun wọn pè mí káàkiri kí ni yẹn ni pé à ń lọ sí àwọn ìletò àdúgbò àdúgbò ọjà káàkiri pé ó yá o ẹ̀yin báyìí o ẹ̀ sara yín jọ 200,000 ni a fẹ́ fún yín bóyá 200,000 yẹn o bóyá èèyàn mẹ́wàá ni o bóyá èèyàn 20 ni o tábà gbé fún àwọn elétò wa náà ó ṣe àlàyé fún pé owó tá a fún yìí owó yìí ò padà sí àpò MOK mọ́ nígbà tá a bá bùn wọn náà ni àwọn tó bùn wọn ni gbèsè mọ ìyẹn pọ àdúgbò tí ìyẹn 15 bá wà bẹẹni ta fún ní 150,000 ta dẹ̀ fẹ́ jẹ́ kí owó yẹn rìn for example àwa ní kan pin ní 15 bóyá èèyàn bíi 25 ló wá wà ńbẹ ìyẹn ẹ pin ní 15,000 ṣùgbọ́n èèyàn mẹ́wàá ní ìgbà 15,000 bẹẹni bẹẹni àwọn tó sì kú náà onímọ̀ tẹ̀pa àná ní láǹfààní sí wọ́n lẹ́tọ̀ọ́ sí wọ́n fi wá ní pé okè o láàárín àwọn tá a ti fún wa ti bun ìjókòó bá nù bá ìjókòó kan nù pẹ̀lú nǹkan tá a gbé dání pé kó fi jẹ́ kí nǹkan kó dẹ̀ kó sàkúlẹ̀tì kó máa yí láàrin wọn láàrin ara yín o ẹ wá sọ èló ló ràn yín lọ́rùn láti máa dá padà ṣé 200 naira ni o ṣé 500 ni o ṣé 1000 ni o kò sí tó kà wá títí wá kàn ní pé bẹ́ẹ̀ bá ṣe ń dá padà sí ẹ máa kó fẹ́ lòmíì tó bá tó ti pé ẹ tún kó fẹ́ lòmíì tó bá jẹ́ pé kò sí yẹn mí ládùúgbò yẹn tó fẹ́ gbà mọ́ nígbà yẹn tẹ́ ti dá padà náà tó bá ti dá padà tán ẹ tún kó fẹ́ lòmíì ní àárín yín n tó wá yà mí lẹ́nu jù rẹ̀ ni pé ṣe ẹ̀ kò lélẹ̀ rárá o a sì ní pé ya owó àyè gbàfọ́ọ̀mù a sì ní ọdáwó padà sọ́dọ̀ wa ṣe tó mú wá sí MOK foundation office pé owó náà wà fẹ́ dá padà rárá o rárá o àwọn elétò tá a fi síbẹ̀ náà àwọn náà iṣẹ́ náà ni àwọn ń ṣe wọ́n sọ pé ẹni tó ń gbéṣẹ́ fún táwa ti máa ń kéwọn fún inú 1,000,000 naira ní ìsinmi ayé bẹ́ẹ̀ni ẹ bá ń pin fún àwọn èèyàn àmọ́ owó yẹn jẹ́ kí wọ́n dá padà kó lè circulate tí owó yẹn táwọn èèyàn ò bá padà rí tí wọ́n tẹ fún tí wọ́n ò dá padà tán náà ṣe ẹgbẹ́ yẹn lè gbé kọbú èmi ni èyí mọ̀ pé ẹ̀yin lè ṣe yẹn dáadáa àwọn náà tó ń ṣe náà àwọn náà ń fi ń ṣe láti jẹ́ pé kó jẹ́ kí gbogbo èèyàn náà ní ó benefit níbi nǹkan náà ni mọ̀ bẹ́ẹ̀ ń dá lómi ó yẹ mi ẹ̀dẹ́gbẹ́ àwọn ọ̀sán fúnni sọ́wọ́ yìí bóyá inú ọjà lẹ́ àbí inú owó dé ṣé ẹ̀ náà mọ̀jọ́dá ìyẹn sí ń tajà inú owó dé ṣé MOK ìlú kan níbi tẹ́ ń dá pọ̀ ṣé MOK lè ṣètò owó fún gbogbo tó wà lọ́jà rárá o sọ́ọ̀bù mélòó ọmọ bá ti yẹn ní yíná ṣe náà sódì láfi wá sí pé ókè owó yìí ẹ mọ rìsáìkì rẹ rìsáìkì ni pé tá máa fún yín bóyá ìṣọ ilé olùbọ́ tán fún un bóyá olùbọ́ 50 ló wà ní bóyá 100 ni bóyá 20 ló kọ benefit bóyá jọjà ayé tán máa ń dá padà kò sí iye tán máa dá padà yẹn ẹni mélòó tó lè gbà táwa ní káwọ bá pàtí ọdún ìbá mi ọdún táwa yóò bá mi parí kò sẹ́ni tí ò ní gbà ní yóò ti kárí àjọ tá a bá gbé fún kódà àwọn tán ti gbà tán ti lò yóò tún padà yí kàn wọ́n yóò tún kàn wọ́n wá ní èlé nínú kò ní tẹ́sì rárá o ẹni tí ò bá sì san àlefọ́ ọlọ́pàá mu ìwà kan fẹ́ jẹ́ pé ó jẹ́ wọ́n fún àwòrán kí wọ́n fún àwòrán wọ́n fún àwòrán kókò rẹ̀ náà mọ́ tún lọ wà lẹ̀ torí ẹ̀ MOK sọ pé kò lè sùn ìgbà tí ó tún wá gbọ́ rẹ̀ lábàá níta mí dé irúwọ́ títọ́ ti jàjẹ́ fáwọ́. ọ̀lẹ́lẹ́dàn àwọn kìíní yẹn lóde ó ń yield ọ̀la ó ń yield because àwọn yẹn tẹ́ bá wò gbogbo tá a bá dé báyìí kódà yín tí ò bá rí
inu ro mo dun pe kini na se o nbo akan ben kabiyesi o to ni o ni wa ti ba se ko lo pin ori na ja re ta yan yin mu sa pe a ba ni e ma de lo a si to wa dupe pe tele na line na line ni eh omo to wa gi a tan padi wa ni se igba wo ni o to lo ni a mo so be ko ri bi mo omo be gba do mi o ye mi so mi pe ni se mo ki gbe kale yi o so isun rere o so ta ba se ba ni se lo yi wa ta ba fi bi odun kan do meji ko si bi ti empowerment yi o ni nde se bi elomi ko si gba be meta gan amen se gbe bi en se npo si return ti won mo da pada sinu group won mo po yo mo po group won si lo ni baun a si gbo pada ni MOK amon ti won a mo so pe en ni mo kan so pe en MOK fun ani o bo ani ko ni ka mo da pada ngba ti e ba so pe won ni ke mo da pada ba elomi to wa ladugo re won bo lo no si benefit abi mo ya lada ni kan je kiyan mo ya lada ni kan je mo je tan mo ya lada je tan mo se seun to wa san tan na o tun le tun gba mi gba mi bo si bo do won pe kini kan ni cooperative bi yo baba betu won pe alaje se je ku eh bo ti ni o lu le so yi gan dada ni emu ki si eh go en to wa gba o cooperative o yo to ko si be lo gba lo gba mo ba fi kun ni lo la so pe en bun aro won o si ti mo o mo ni do wa o bun ijoko yin ni eh eh bi ke ma lu ko ma sala yin ti ko to le gbo yo si lo to ko si be o eh be ni amele en si ba yin se si be kaka mo ita ma ko fun yin ko mo da gbada o wa san tan o tun gba mi se mi competitive na o re to wa ko si be na o wa san tan be ni be ni be ni asiri an sey pon ti san tan ta ti fun ni mi allow ko le lo mi be lo mi le ni o tu ta o da order bound se ri ko le ya wa ka si ta kaka se mo pe e ba leleri be ni igba te tun bo eni keleri o tele yin be ni pe eni to na le so npa e ninu oro ta nso yi o na so npa e e wa wo nkan ti e ti clear to temi mi lorun ni pe o sele ladugo temi iwaju shop mi ni won si duo si ari oruko yin e ba so oruko yin ni ka jo sowo le pera yin ladugo ti yin e ba padugo yin ni akoye development kini kan owo inu akoye na lo wa ko pada si office MOK inu medo ngba te ti se clarification anu olohun bayi e agbalagba eh sumo loro gere to wa waju yin mo fe tori pe enu enikan la ti gbo pon ngba te ti clear eni to wa je baba e daruko yin fa ti gbo wa nle aki awon ara le oruko temi ni Folarin Ademola Yusuf bo ni pa MOK ki le gbo npa ah MOK won se bebe lo na ni o sal barika o tan eh bo ti wa se bebe o tan se lo yin kankan ti mo fe ka so ni pe iru owo ta nso yi be ti wole o o dodo yin be ni e so dodo wa dada lodo ti yin bo le ti wa nse igba ti ari awon kan ti mo ke nse eh lori grant yen eh ta ri pe won fun awon eyan ehn mi bi enikan eh wa o pe o ye ka dugbo temi na ko benefit nbe benefit to wa ni amuyo mo sha rin awon mo kede grantee kabiyesi re olohun se wa ri awon ti awa fun lowo yen eh ko to di pe mo ke gonde eh mo ti salaye fun won pe owo yi o awon business awon obirin pepepe ti won si se kekeke be ni awon fun ni 15,000 otan inu opolopo won dun mo tun wa pe eyan to je bi woman leader mo wa so fun pe e ba mi wa awon obirin te mo pe won need owo oro kan ti woman e so tinu mi dun bo se je woman leader o mu awon obirin wa igba ton wa mu won wa yen o wa so pe owo yi o business itohun oju 15,000 ama won to won ri pe owo ya help won wa ko won wa Allahu Akbar awa joko ati wa tun salaye fun won wi pe owo yi ti mo ke ko kale ko n se loan ko n se owo pe o ni interest to grant ni nkan te mo ke wa se to jo mi loju to ye ka wo dada ni pe grant yen o wa ni commitment ati discipline ninu to tun mo si wi pe funra won ni won joko wi pe lososese iye bayi la won ni lagbara lati ma da pada lodo teyin lodo ti wa yo ye fun won ni idea wi pe eda to 200 para to 200 naira awon obirin yen tun wa kora won jo pe 200 naira yen kere ko ni tete help awon ta won
banda 5500 pada lo se 5000 naira lo je tin ba so fun yi pe Sunday to nbo yi owo won a di 15000 ninu won lo ma gba 15000 yen o awon 10 awon 12 lo wa ninu awon 12 yen eyan kan tun ti wa bayi te pe Sunday yen ninu owo tawon yen da pada yo gba nti e gba nti e se mo po wo yen ko jade rara ko pada so de MOK mo awon olohun bo baba se wa yen ti arrange e se mo ba tin se business tele beni business yen owo to kun owo business yen profit won na increase ka bi esi ni so wo pe e gba e ma lo won le mo ye ibi ti joba gan ti se mistake nkan te MOK se honestly ti joba ba tap lare o ma help awon yen ka bi esi no ma kan gba owo yen 15000 won na tan koda won ni awon obirin ti mo so yi won joko ni Sunday tan pe ra won jo won wa ko ruko won tun wa da 5500 naira yen pada ko se ni to coordinate won o fun ra won na ni won se na gba owo yen ka bi esi re lo ni mo wa fun ra won na gba owo yen ta de ko ja awon to ma eyan to ma gba o ti mo re bayi ti le Sunday bayi mo bayi tan to ko bayi be ni fun ra won na ti organize pe e je ka ma se bayi because ba wa se wo eni to kan ko 15000 naira to kan gba to lole o le na tan laarin 10 minutes se wa help e niyan se won bi won help e o le to nse business to wa di mo to wa wo pe lo sose so atawon yan ba ni a loan kini ko o yato owo MOK o pada wa sa dugbo kan wa bere pe owo yan ta ko fe owo ti mo ko fe ta se yi nko won a bere o bo awon to nse yi awon ti fun awon discipline yen awon ti fun awon commitment yen wi pe ba se ma se ti wa niyan because laarin o ara won na lowo yen tin circulate o ti ade sita o ti tan oda iwo to wa to ba je kina tin pe olokiki to npo kikikiri o n lo gbo lenu agbalagba to wa yi bi won tin se ni bo ti se lodo temi nanu wa ka pe to alagba ko ma lafe o Mr. Mrs. Lagbaja loku ta fe fun lowo parce Olorun fa barikas otan ibi ti e mo ke ti wa bere owo nikan le mi omo bi wo ba fe gbiyanju so mo pa do tutun la tun bere ma ba te yan je ye rojo sikiri falana iwo na gbo ti e tare ni la ma gbo eyi to ba ni to ba jododo oni ko so eyi ti o ba jododo mamuma olorun lo le mi wa igba kugba lo si le bere to ba re ntin se dada njo emi ti daye ogota odun la wo lo kan emi o riru eyi bo ba wa riri pe mi eni to dibo fun to se nkan kan fun to wa gbeto e gba o owo hospital re o stadium mo fe tun se o kini kan baje ladugo won ji soro won ji kebu lo emi o gbe sola lo be o wa kori oyi o kori orire eyun o takula awon afa beru olohun o lo ti gbo to salaye atemi ati e lagbara olohun awon na ma rowo ti bapo a ma rowo yo baba awon te wa kojo ti won gbowo ohun lagbara olohun o ma fi san barika omo oni ku fun idamu oni de ba eyin na te wa wo pe je lord MOK kan pe kini iwa sadugo ore ti o ni gbimo olohun fi le yin lowo e ke lo ma gbe igbimo wa alagba nurudin igbimo ati o deliberate ko mo la fe o bu mi njeta amo ore ti o ni gbimo olohun fi le yin lowo ola anu olohun ola la haula wala quwata illa billah e se o anu olohun o ba e ri lewo e alaji saidi odun tutun ni ba fa ba ti de yo wole odun tutun la wa nu e